Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ẹ mọ̀ jíjẹ́ kí méje gbàgbé olè ọ̀rọ̀ mu. Ọmọ wa o Ìjẹ̀ṣà. Ilé làbọ̀ sí ní oko. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọ̀rẹ́ mi dẹ́kun yẹ́ o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Adé níran yẹ́ o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Àrọ̀mọ wa o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Àrọ̀mọ láàrán bàbá. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Adéyẹyè má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹ́wẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹ́wẹ́lẹ́. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ẹyẹ mi dẹ́kun. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ká má jẹ́ gbàgbé olè bá wa yé wa o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Èmi lọmọ níjẹ̀gbé gbòòrò ẹ o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìbòkun làdé làdé owó làdé ọmọ tuntun. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èlòmírè pé tí kò kí pélé yẹjú mi. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ilé ọmọ pélé òwúrò bí ọjí là ń jẹ kí. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olókè lọ́mọ òkè gígùn àwẹ̀ o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ òkèrú yẹ̀kú kí ní ẹ̀fọ́nà òkè mọ̀ ládọ́ta. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ọmọ olókè gọgọrọ ní mẹ̀sí o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Èlò ìbòdì sílé gọgọrọ rẹ̀ dábọ̀. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìbòdì sílé kọrẹ́ lómi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ìlẹ́rọ lóye mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Òjèrolú mi dédé mi. Ìjẹ̀ṣà ọmọ wa o. Òtún nílé máa bẹ́ẹ̀ dé bẹ̀rẹ̀ kó. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Ẹ̀mí gbàgbé rẹ̀ ni o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Iye làbọ̀ sí ní oko ra mi o. Ìjẹ̀ṣà ọmọ wa o. Ìjẹ̀ṣà. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹ́wẹ́lẹ́. Èrú ọwá mo bòkun rémi, Ìjẹ̀ṣà mo dù apanada. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni yẹ́wẹ́lẹ́. Ká má gbàgbé o. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ẹkùnrin lẹ́bìrì. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Torí ọwá mìíràn má tẹ̀rẹ̀ ọ̀kẹ́ lásán. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọwá mìíràn mi ò bàbá. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọmọ tabatabata jọ́ kínní. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọmọ olóje kùmọ́tù kára rẹ̀ sàmádé kò ló. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Àìlera yà o. Ìjẹ̀ṣà ọmọ
ayé ni màmá bọ́bọ́lá o. Màá lò ó, màá lò ó. Ilé lò lọ́mọdé mọ̀ màá nílàgbà. Àrílò lọ́mọdé mọ̀ ìsọ̀lẹ̀. Ayé ni màmá bọ́bọ́lá o. Màá lò ó. Ìrẹ́ mi bá mi ẹgbẹ́ mẹ́sàn-án rẹ̀ bá gbọ́n ní bá mi gbé dánmọ́ dúdú. Màá lò ó. Ilé lò lọ́mọdé mọ̀ màá nílàgbà. Àrílò lọ́mọdé mọ̀ ìsọ̀lẹ̀. Ayé ni màmá bọ́bọ́lá o. Onílẹ̀ lógún ọdún mọ̀ ìsọ̀lẹ̀. Onílẹ̀ lọ́gbọ̀n ọdún mọ̀ ṣùgbẹ́yìn ọ̀la. Àríní ọlọ́lá mọ̀ bọ́ sí ní tèmi o. Máa ló ní tèmi àwé o. Máa lò ó. Àwẹ̀ àwẹ̀. Máa lò ó. Àrá mi. Máa lò ó. Èrò wa mo bòkun lébi ti sàmódù ọmọ pànàdà. Máa lò ó. Máa lò ó. Máa lò ó. Ilé ayé mi àwé o. Máa lò ó. Èrè lọ́lọ́jà yìí jẹ́. Máa lò ó. Àìsàkéjì ọjọ́ yèrè àbájọ bàrẹ́ yèyèrè ikọ́ òwò bàbá rẹ̀ ikọ́ òwò. Ọwọ́ ni màá fò ní kí o. Arọ́mọlára àrólé. Ọwọ́ ni màá fò ní kí o. Arọ́mọlára àrólé. Òtítù bí ọ̀fun. Ọwọ́ àròjòjòyè Adénúlé tegitegi. Dékúnlé o. Ìrèrè ọ̀kẹ́yẹrí ọlọ́jà ọba bàbá rẹ̀ jọ. Ọba rúbùtù rúbùtù lẹ́wà. Ọ̀bọ́mọ̀sùn kẹwà rọmọ. Ọmọ orí àbẹ̀jọyè. Ọmọ gbégbá ajé. Ilé ọmọ bẹ́kọ̀ lọ́rùn ọkùnrin. Arọ́mọlára rólé. Ọ̀ṣùpá ìlẹ̀kì amọ́ròrò lágbo. Akọ́lọ́sẹ̀ bí àlàárì. Dékúnlé. Wà á darí gbò ọlọ́jà wà á dé dàgbà oyè. Gbogbo ara lé alákẹ́dùn kì í wú. Wà á pẹ́ lórí òróyè bàbá rẹ̀. Yàwó araba nílà èlìgè sàn. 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 Yàwó ọmọ yàwó araba nílà èlìgè sàn. Yàwó araba nílà èlìgè sàn. Ẹ ṣé mo dúpẹ́. Ọwọ́ ni màá bò ní kí o. Àjàlébọ̀gún. Kúkúrú bọ̀ kẹ́rù bá dìyẹ. Ìkìrìkìrì ilé lárúbọ̀ kẹ́rù àbàgbàgbà tó. Mọ́mọ́rúbọ̀ kí èyí rẹ̀ kẹyà dúkẹ́ àná. Ọmọ omi kan tẹ́rẹ́rẹ́ ọ̀rún kẹ̀lú àjòjì ọ̀wẹ́ ti àjòjì kọ́ bá ti wẹsẹ̀ níbẹ̀ ní ọbẹ̀ àṣẹbọ́. Àdìmúlà ni mo bá lọ mẹ́lẹ̀ bá di ìmúkúrè. Ọmọ ara lẹ́rẹ̀ òde gbẹ́gbẹ́ yàdé. Fàlẹ́rẹ̀ òde gbọ́dọ̀ bìbì yìí. Ọwọ́ ọmọ ara lẹ́rẹ̀ òde gbọ́dọ̀ màlúù.
Dékúnlé wọn bá kàn dé fífi ṣe lórí máa yíra mọ́. Dékúnlé o, wọ́n yìí máa bá olóyè gbòkè ọlárúkọ. Ṣèbárúkọ lágbà oyè ọmọ. Dékúnlé mọ́ ìmọ̀ bá olóyè gbòkè ọlárúkọ ṣèbárúkọ lágbà oyè ọmọ. Ọmọ omi kan tẹ́lẹ̀rẹ́ ọ̀rùn kẹ̀rí àjòjì ọ̀wẹ́sẹ̀ àjòjì kọ́ bá wẹ̀sẹ̀ níbẹ̀ ní ọbẹ̀ àṣẹbọ́. Òtútù bí ọ̀fun. Ọwọ́ àárọ̀ jòjò yà á dénú ilé tejiteji. Wọ́n lọ́sẹ̀ bí àlàárì. Igi mọ̀dé dádé orí àfitọ̀nà lẹ́kì. Ọ̀ṣùpá ìlẹ̀kì àmọ́ròrò lágbo. Yẹ̀yẹ̀rẹ̀ ló bí ọ sílẹ̀ kí bàbá tó mọ̀ ọ́ lọ́mọ. Máa dé bọ́ọ̀dẹ́lẹ̀ yẹ̀yẹ̀rẹ̀ o. Ọmọ tinú ọlá ìlẹ́ o. Dékúnlé ọmọ tinú ọlá. Tinú ọlá bẹ̀gbẹ́ máa gbádùn ara rẹ̀ lọ. Dékúnlé o, ọ̀làkà ìbà kan mọ́ ní kì í yé ẹ̀yọ̀ rẹ̀ sálérè. Tinú ọlá máa dé bọ́ dádúgbò rẹ̀ bí ó gbé bí ọ. Kábíyèsí ọmọ Lárẹ̀wájú máa fi èso wù mí. Ọmọ Lárẹ̀wájú o. Dékúnlé ẹ̀sán òkè ní màá dé kí ni iṣẹ́ ìbáyé ìyẹrẹ lọ. Tinú ọlá bẹ̀gbẹ́ o. Kí wọ́n wọ́jọ́ láyé gbogbo kí wọ́n rí àbẹ̀rẹ̀ ṣàṣà òkè lọ́wẹ́. Màá dé túbọ̀ dádúgbò rẹ̀. Tinú ọlá mi kọ́ bí ọ̀nì ọkùn lóṣù. Fẹ́lẹ́jẹ́ bí Fúlàní. Rómọ lára ọmọ yọ̀yẹ́ ọmọ yọ̀yẹ́ yẹrẹ. Kọ́bìnrin bá ti ṣàdéwọ̀ kó gúnyán ọkọ láre fún àmúfẹ́jẹ́. Dékúnlé Rómọ lára o. Yèyéra lórí ire ó dé ládẹrùn tó pẹ́. Ọmọ Lárẹ̀wájú máa gbádùn ara rẹ̀ lọ. Ọmọ tinú ọlá àbẹ̀gbẹ́. Wọ́n bá kàn dé fíìmù ṣe lónìí máa yíra mọ́. Òtútù bí ọ̀sán. Apọ́lọ́sẹ̀ bí àlàárì. Ọwọ́ tó ti mí jẹ nílẹ̀ ẹ̀jẹ̀ ọkọ mi. Ọkùnrin rúbùtù òrùbùtù lẹ́wà. Dékúnlé máa bọ̀ dádúgbò rẹ̀ ìdíje dádé orí àfihàn lẹ́kì. Dékúnlé o, òtútù bí ọ̀sán. Arójòjòyè Adénú létekìkejì ọmọ gbégbájé. Ọmọ orí àbẹ̀jòyè. Wọ́n mọ lára àrólé. Wọ́n mọ̀ pé ọ́ nígbà gbogbo ni. Mo súnmọ́ bá lébè kan ọjà. Mo jìnnà sọ́bà lébè méjì kétékété nítorí arọ́bà fílẹ̀ ọba pa. Lọ́mọ lára kò pè mí kó ṣe mí lóore. Wọ́n bá dé ṣe mí lóore màá mọ̀ ẹ́ sí mi nínú onílù tí ó mọ̀ rẹ̀.
èmi nìkan ní òyìnbó aládàmọ̀ sámi bẹ́ẹ̀ nílẹ̀ Obokun. Báwo Àràbà nílẹ̀ Ìjẹ̀ṣà. Yàwó ọmọ yàwó Àràbà nílẹ̀ Ìjẹ̀ṣà o. Báwo Àràbà nílẹ̀ Ìjẹ̀ṣà. Ẹ ṣé mo dúpẹ́. Mọ́rákìyọ̀ ọkọ máa bá lómi ẹ lọ. Rọ́mọ lára rọ́lé dẹ́kunlé o. Ọkọ ọmọ rẹ ní kẹfẹ́ tí lèmi kò fi èlera rẹ. Rọ́mọ lára rọ́lé ọkọ ọmọ rẹ ní kẹ́. Mọ́ránìkẹ́ àjíwọ́ máa gbádùn ara rẹ lọ. Àjíwọ́ olórí àyà ọba. Mọ́ránìkẹ́ o. Ọmọbàgbọ́ lórí àyà gan pẹ̀lú ọlọ́jà lápá. Kó lórí mọ́yà gan kúlé ọba mọ́ba dòfo. Rọ́mọ lára àrólé. Ọmọ ọpọlọsẹ̀ bí ọ̀làárì. Ọkọ ọmọ rẹ nìkẹ́. Kábíyèsí lóde ìdíje o gbogbo Ìjẹ̀ṣà. Ọwọ́ olúlé ayọ̀ lóde o. Ọwọ́ Obokun gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọbẹ̀ ni lórí òfin yòókù ara jí ni. Ọmọ ọmọlúwọ̀ yẹ kéye àdúpẹ́ àná. Ó mú kúrú wa kẹ́rù bá ti yẹ. Ó mú kìrìkìrì wa kẹ́rù bàbà àgbà ètò. Ọ̀bọ ọmọ sùn mẹ́wàá àwọn ọmọ ọ̀sùn páì lẹ́kì kọ́mọ roro lágbo. Ẹkùn bábẹ́ ìbejì. Kábíyèsí o, ọwọ́ olókun, ọwọ́ ìdúlé o, ọ̀rọ̀ ọmọ dáadáa tó, ọ̀rọ̀ ọmọ dáadáa tó, ọwọ́ ìdúlé o, ọ̀rọ̀ ọmọ dáadáa. Kábíyèsí o, ọwọ́ Obokun tilẹ̀ Ìjẹ̀ṣà, aṣíwájú tilẹ̀ Ìjẹ̀ṣà náà tẹ̀lé ọwọ́ Obokun, èyí aṣíwájú yẹn olórí náà, ìyẹn olórí. Ó kí gbogbo olórí ọwọ́ ikú àfojúbà òde ti tún o. Olú ẹ̀tura o. Èyí aṣíwájú ìpẹ̀lẹ́ o. Bàbá Sàwẹ̀. High Chief. Akínọlá Akínwándé ọkọ mọ̀mọ́ mú bọ̀. Orí ayá o. Mọ́sífàjì àbúrò mi. Ayá Fájú pẹ́. Orí ayá o. Bàbá Sàwẹ̀. Mọ̀yọ̀ ẹ̀rà mi o. Ọkọ mọ̀mọ́ mú bọ̀. Àná bádàm sí. Ikú àgbà ikú ilẹ̀. Ibi bádà ilé mọ̀ dára o. Níbi ọba ní 120 fún ọba mi lọ wàárù ròyìn. Báwo bá dá ilé ọdún ìdílé yẹ? Torí Tìmọ́tì ní bọ́ọ̀lù fẹ́ràn jù. Ẹ gbọ́dọ̀ sí ọkọ ọwọ́ mímú yẹjú o. Ní bá gbígbá níyàwó òkú láàkẹ́. Bẹ́ẹ̀ ni yóò wuli kéde. Òní yẹ o èdè ní yẹ ilẹ̀. Bẹ́sì nínú onírìkìṣí ló ṣe rún pàkọ́ tí ẹ̀mí tí ẹ̀mí. Bàbá pòfẹ́sà mo. Ọ̀yẹ́yẹ́ rẹ̀ mo mọ̀ kò mọ̀ ti ká máa rojú kóró. Àwọn adé o, agbèrè àdùndé o, adé o. Gbogbo ọmọge. Àwa ló lèrè ìbílẹ̀ o. Àwa ló lèrè ìbílẹ̀ ẹgbẹ́ òbí màdé o. Àwa ló lèrè ìbílẹ̀ o. Samson ò ní kú o. Òbédé olóhùn orin lóde. Òbédé olóhùn orin. Ẹyẹ tó máa bá kọ̀wé èké kò sí nígbó. Òbédé olóhùn. Àwọn pẹ́pẹ́ bí ọbẹ̀ Fúlàní òun náà ti wà nílé. Bàbá rẹ̀ á ti dé. Ọwọ́ Ìjẹ̀ṣà ikú oríire ògbà mi. Ọlọ́run á jẹ́ kí n lo pẹ́pẹ́pẹ́ o. Bàbá mi àgbà oyè. Akínwáyé Àyìndé.
Akínọlá ọkọ màmá múbọ̀ àná bàbá mi wù ní ọmọ èkì ìjàmà àgọ́ oríire wù. Bàbá mi náà ti wà nílé Isaac. Bàbá mi fọlọ́run sọ. Kí ọwọ́ ológun yẹn lórí kí ọwọ́ ológun ni o. Ọmọ èkì ìjàmà àtàyàríyàn. Bàbá sàwẹ̀ ọmọ ọ̀nìyàn jẹ níbi àwọn fòkèlè kàlámẹ́gbọ̀n ọdún lulẹ̀ èkì ìjàmà wúre nífi agure. Bàbá rẹ̀ aṣíwájú lẹ́yìn ọ̀nìbàdí àṣeyọrí náà ń kọ́ngratúlẹ̀tì ikú oríire o láàrin oṣù mẹ́sàn-án péré. Ọ̀jọ̀gbọ́n Isaac fọlọ́run ṣó Adéwọlé ọmọ àgbàgbà ẹgbẹ́ èdè ọmọ eré arága. 1 2 check 2. Check. Alága Àjàyí Gbádébọ̀ òkè ọ̀hún gbogbo èèyàn orí adé kí a ti wà níbí òkè rò níjẹ̀bú bàbá rẹ̀ a ti wà níbí. Aku
kí kábíyèsí pé ẹ kú oríire. Owó tí kábíyèsí bá ń wí Elizabeth lálejò. With Elizabeth of London. Àti èyí ká lágbàjù. Ayé ọmọbìnrin ìlú ìwò. Tó wà ní ọ̀bẹ níbẹ̀. Kábíyèsí ẹgbẹ́ onílé. Mo ní mo fẹ́ kẹ́ gba wí Elizabeth lálejò. Sáàfì Àdìmúlà. Adimula, àfin tó yà mí lọ ní ìtọ́wọ́ Adimula. Wọ́n bá lọ jẹ̀bi, ó gbẹ lọ́nà. Báwo ni kí kábíyèsí ó gbà pé èyí sọ́fẹ̀ lálejò? Adébúlé ọba gbogbo Adébúlé ọlọ́bì Fúlàní ilẹ̀ kì í sọ́kọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Akọ̀ròyìn akọ́ni. Kábíyèsí mo bá ẹ̀dùn wá. Àfihàn bàbá jẹ́ kúrò ga ọmọ sáré. Àfihàn bàbá jẹ́ kúrò ga ọmọ sáré. Àfihàn ìlú tó wà gbogbo wọn kábíyèsí ẹ̀kọ́ oríire ẹ̀kọ́ oríire. I like
Very Reverend Senator Olajide Smith. Ká ṣí fìlà wa. Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin. A dúpẹ́ lọ́wọ́ yín fún ohun ayọ̀ tẹ́ mú wa bẹ̀rẹ̀. A sì ń parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bàbá ẹgbẹ́pẹ́ gba yín wa. A dúpẹ́ fún gbogbo àwọn tó wà nídìí ètò náà. Tẹ́jẹ́ kan ṣe láti fi òpin sí iṣẹ́ náà. Gbogbo tí a ó ṣe lọ́jọ́ ìní ilé náà sí ní orúkọ Jésù Kristi àti gbà á wá pé ẹni tó máa gbàdúrà nílànà mùsùlùmí á pé Alhaji Túndé Onílé Wúrà ó fún aládùúrà èdè Mẹ́kà. الرجيم بسم الله الرحمن الرحيم اللهم إني أسألك بأنات مالك حمدي ومولاي وسراتي ورجائي أسألك برمسات الحرام والبلاد الحرام أن تنبالي من العير ما لا يعلم إلما إلا أنت الله وما تسبب بلا أيوب وما راد موسى إلامي وما وابع وما داود سليمان وسكرياه يحيى ومريم عيسى ويوسف ابنة صحيب علامات صلى على محمد صلى الله عليه وسلم صلاة ودرجة ورفعة أنت غفرني ذنوبي وتسترني عيوبي ولما تجيني آمين سبحان ربك رب العزة يا سلام على المرسلين الحمد لله رب العالمين. Almighty Allah, the most powerful and the beneficial place, sustain the sovereignty of our nation as indivisible entity, and guide our father, the paramount ruler of Ijeshaland, in person of His Imperial Majesty, Ọba Gabriel and the Chairman Council of Traditional Ruler in Osun State. Also His Excellency, the Governor in our midst. May God guide him. He has started. He continue to follow him. Amen.
àmín àmín. Lágbàdúrà àti èdè ìbílẹ̀ nílànà ìbílẹ̀ òun náà ni ọba alá Ìjẹ̀ṣà ọba Ògèdèngbé Agbógungbòrò àti ìtì pọ̀npọ̀ níwájú ogun. ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà, ìpẹ̀lẹ́ gbogbo èèyàn mọ́ríà jẹ́ ní ọlá àwàǹbí lónìí lọ́lá Olódùmarè, lọ́lá Ọbàtálá, lọ́lá bàbá wa Adékúnlé Arúmọláràn torí òòṣà ni àná ti dà. Ohun aláṣẹ ti bẹ̀rẹ̀ lónìí, Ọlọ́run má fi yèé sópin rí a, ọ̀ràn míyàn kẹ́ má fi yèé sópin rí a, Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà kẹ́ má fi yèé ṣe òpin fún wa. Gómìnà tó jẹ́ alágbára sí ibi ẹlikópítà bàbá rẹ̀ a máa láǹdì nígbé sóòyìn kì í ṣe yèé fún wa, ìmọ̀ ti gbàgbé o, ó ti kú bí tí gómìnà máa láǹdì síbí. Ayẹ̀yìn o, èyí kí n bá ṣiṣẹ́ lé ayẹ̀yìn o, nínú eré ìjàmbá ọkọ̀ o, àlàáfíà ní gbogbo orin àpadà relé o, lọ́lá Odùduwà, lọ́lá gbogbo ọwá bíi 40 tó ti ń jẹ nílẹ̀ Ìjẹ̀ṣà àkìyìn o, Ọlọ́run wá sọ tí náà dẹ̀rọ̀ bó ṣe aríre ni o. Ilé ajé bá ti wílẹ̀ ẹgbàrún gbà ìwé àṣẹ kí màsà lóyìn aláìjò yìí ayé àṣẹ ní tìdùmọ̀rì. Nígbà tí gómìnà ti wà bí a fẹ́ change fọ́ìsì àfínìfíntín nítorí bá a ṣe dá Nàìjíríà nìyẹn, àìṣe China, àwọn China ló jẹ́lẹ̀ wọn nìkan náà máa ń sọ, tó bá yá náà Ìjẹ̀ṣà nìkanlẹ̀ a máa sọ á lè gbé èdè mìíràn láàyè, ṣùgbọ́n fúnlé àti ìdí sí lónìí àṣẹ ìgbàgbá ìfẹ́ sí jẹ́ ní kó kẹ́ máa bá sí èdè Ìjẹ̀ṣà lé àlò. Á pé ọ̀nàrẹ́bù Fọlárìn Olúwamáyọ̀wá Fágbòǹgbé òun ló máa sọ àfínìfíntín, á fi àwọn executive á fi wọ́n hàn. Ẹ kú kalẹ̀. Ẹ ṣé púpọ̀ síbi ètò pàtàkì tòní, inú wa dùn, mo ní have the honor and privilege to welcome to this very special event the Governor State of Osun, a man of mission, a man of vision, ẹni tí wọ́n jẹ́ áńgẹ́lì tí Ọlọ́run rán sí wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa mú kí adùn tiwantiwa dividends of democracy kó dé ọ̀dọ̀ tónílé tẹlẹ́mù. The game changer, I have the privilege to present, to welcome to this special event, the Governor State of Osun. Join me as I welcome Mr. Adeboyega Oyetola. Adeboyega ọmọ Oyetola, jìgàjìgà bí ẹkùn, okú iṣẹ́ o, okú iṣẹ́ ribiribi nípínlẹ̀ Ọ̀ṣun, okú iṣẹ́ o. Also, I recognize very specially is one of the celebrators of today. But to us, we must specially welcome him to this special event. The Speaker of the State of Osun House of Assembly, Right Honourable Timothy Oweye. Also from the State Parliament, I recognize Honourable Wale Adedoyin. Also at this event, the judiciary is equally represented here. I especially recognize she is also one of the celebrators of today, but protocol demands that we recognize her specially. I recognize Honorable Justice Princess Adedotun Obokun.
from the Osun State Judiciary. Milord. Your Excellency, also from the National Industrial Court, another daughter of Ijesha Land, Honorable Justice Olori Rekia Astro. I recognize the immediate past Minister for Health, the nation's Minister for Health, immediate past, Professor Isaac Adewale. I recognize a member of the National Assembly representing the South Federal Constituency, Honorable Lawrence Matudayeni. Also, sitting very close to him, the Director General of the Area Campaign Organization, who also doubles as the Executive Chairman of SUPEB, State Universal Basic Education Board, Honorable Adimula Family. Deputy Chief of Staff to the Governor, Prince Abdullah Adeyoju Biriyo. I recognize on the other hand of Mr. Governor, the Honorable Commissioner for Political Affairs, Honorable Shedrack Akeju. In charge of federal matters, Engineer Oluwemi Omowaye. Also, I recognize, also on the other hand of Mr. Governor, the CPS is the Governor, Chief Executive Mr. Ismail Olukidon. Also, I must also recognize the Commissioner for OSIE, for the State Independent Electoral Commission, Honorable Dosu Bidigbi. The former member of the House, Honorable Tajuddin Famuide. Also, I recognize the Chairman of Adakumosa East Local Government, Honorable Femi Kujembola. Ilesha West Central CDA, Honorable Fola Ifafowora. And then the main council, Ilesha West Local Government, Honorable Giwa Nuruddin. And while I'm handing over the mic to the moderators, I also specially recognize all other top government functionaries here present. Thank you so much. Honorable Timothy Owóẹ̀yẹ Ambassador àti aṣíwájú gbogbo Ìjẹ̀ṣà Yínká Fásùyì. Àwọn akí gbogbo àwọn lọ́balọ́ba torí gómìnà Adémúre ti Ìbòkun tó jẹ́ current president Ìjẹ̀ṣà North National Council, akí ọba Adéyẹmí Adédìran ọwọ́ mìíràn ti Ẹ̀sà Òkè, ọba Sunday Ìṣọ̀lá Ìbírónkẹ́ Awárájà tìlú Ìwárájà, akí ọba Adénípẹ̀kun Augustine Adénípẹ̀kun ẹlẹ́rẹ̀ ti ẹ̀rẹ̀ Ìjẹ̀ṣà, ọba Bìsìríyù Bàsírù Abákọ́ní Bìsìríyù Bàsírù oní ọlọ́wẹ̀dá ọ̀fù ọlọ́wẹ̀ ẹnjìníà Moses Olúfẹ́mi Akúnsóyè àbígbẹ̀yìn ẹ̀fọn ẹlẹ́gbòrò ti Ègbòrò, akí ọba Alexander Kújẹbọ́là alápàá ti ìlú Ìtàpá, olóyè Àyìndé Ọládélé lọ́ọ̀tún wa, ọba aláìwájú ọlọ́ọ̀ṣẹ́lú ká àgbáyé ọ̀fìn àgbàyé ọ̀fìn Ìgbàdàyé, ọba Adétáyọ̀ Astro Lúmọ̀bí ti Kúmọ̀bí Ìjẹ̀ṣà, lẹ́yìn ni akí bàbá Chief Sàwẹ̀ akí ìtọ́kọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni kíkí àwọn èèyàn káàbọ̀ táwọn olóyìnbó ń pè ní welcome address. Èèyàn tó máa ṣe yẹn náà ni màmá Lady Dúpẹ́ Àjàyí Gbádébọ̀, obìnrin bí ọkùnrin pẹ́. Mr. Governor, Mr. Adegboyega Oyetola, His Imperial Majesty Ọwa Obokun Adimula, the paramount ruler of Ijesha Land, Ọba Dr. Gabriel Adekunle Aromolaran, CFR, ẹlẹ́dìí ẹjọ́ bá mi ṣe káàbọ̀.
Kábíyèsí. The Speaker of Osun State Assembly, Right Honorable Timothy Oweye. All the honorable members here present, members of the State Executive Council here present, the Ashiwaju of Ijesha Land, the chairman of this project, the chairman of PMT, the initiator of Owa's Palace 2020, and all the team members of Ashiwaju. Thank you very much. All the team members of Ashiwaju's 2020 Owa's Palace Committee, all former ministers, former Minister of Health, Mr. Professor Isaac Adewale, I apologize. Other members of the project management team, other royal fathers and high chiefs here present, distinguished political functionaries here present, other protocol duly observed. I do not have a formal speech. I'm leaving that for the initiator of this project, Ashiwaju Yinka Fashuyi. He will tell us the story of how this started and how this was achieved. I just want to welcome all these wonderful guests here today. I just want you to join us in thanking God for making this 9-month wonder possible. We have nothing but to rejoice that this has become possible today. When Ashiwaju gets up, we will all have the story of how this started, of how it was conceived only 12 months ago, of how the contractors moved to the site on the 23rd of March, exactly 9 months ago, and how this building is standing from the rubble. That, and for that, and many other things, we must thank God. I want to particularly thank Ashiwaju and the chairman of PMEC, Mr. Yola Faniyi, for counting us worthy to be members of this committee of both the furnishing and the commissioning of this ceremony. There are 6 of us in that committee, and if you don't mind, I will want to call each and every one of us, the 6 of us, to stand up for recognition. So you can see those God have chosen to support me in this project in the last 6 weeks, and they've been wonderful, very, very cooperative. The first person I should call is Engineer Busayo Aluko, who is the secretary of the committee, but he worked himself to the bones yesterday and he's in bed today. He broke down, but he's feeling better. She's not able to be here, but I must recognize him in absentia. The second person is Chief Afolabi Igbarola. Is he anywhere around? He is the treasurer of this committee. He's been around here. I saw him a few moments ago. Okay. Ẹjọ́ ẹ bá mi fún wọn láti ẹ̀wọ́ iṣẹ́ gidigidi náà ṣe. Ẹjọ́ iṣẹ́ sísùn ní gbogbo ìtarí yìí. Chief Afolabi Igbarola, are you anywhere? Engineer Bode Olowe, Engineer Bola Olowe, is he around? Engineer Bola Olowe, yes, I can see him there. Mr. Diron Fashuyi, is he anywhere around? Okay, that is Mr. Diron Fashuyi. Our consultant is architect Yinka Claudius Akinyemi. Is he around? Please get up for recognition. Just as soon as the committee was set up, I co-opted Mr. Wale Idowu. We all know who Mr. Wale Idowu is, former DG of OSBC. Mr. Wale Idowu, in the last 12 years, has always, for whatever reason, served as my deputy in any function in Ijesha Land where I have been made chairman, and we have worked wonderfully well. We have a synergy and some cooperation together, and I want you to appreciate that for us. And he has acted, and is still acting in that same capacity for this occasion. Anything to do with the media and press is standing for me. Mr. Wale Idowu, thank you very much. Having said that, I want to recognize and show gratitude to every member
of the 2020 Owa Palace Committee. There are 102 of us. At the appropriate time, I am sure that Ashiwaju will do you honor. But I want to mention the fact that you've cooperated very well with us, your advice, very well appreciated. That is why it is possible to do this today. I pray that God will continue to support you too and cooperate with you. There is something I must mention though, even before I end up. When we were to start the furnishing of this building, we decided that we were going to use a lot of artwork, a lot of artifacts. But when we went into the market of that industry, we realized that we couldn't even begin to start. If we want a good one, and we want a very good one, we didn't want anything cheap in this area. So we decided to just leave that alone and see that someone in future will find it fit to be able to decorate this building, inside, study, offices, receptions with artifacts. But suddenly, help came. About 10 days ago, the scion of Ijesha land, who also happens to be the patriarch of the Fashui family, the uncle of our chairman of today, a world-famous artist, the best in his class, Pa Banji Fashui, called me out of nowhere that he will want to decorate and dedicate for this palace, for Ijesha land, the works of his hand that he has been working for over 60 years. Out of nowhere, there's no way we can get anything near it if we were to spend money. Papa came here last Tuesday to see for himself. He went into all the crannies, the rooms, and he has identified where and what to put somewhere. I want you to please help me salute the generosity and the work of hand. Only art connoisseurs will be able to understand what Papa is donating to us. There is also someone too of Ijesha land origin who is also not able to be here, another octogenarian, Papa Jide Jayioba. He is an insurance magnate. He also, in identifying with this project, decided that he will use the grace of his industry to insure this building. From this day, moment of commissioning, his insurance will take off for the whole of 1 year. Please help me clap for Baba Jayioba in absentia. He is not here, but the policy is already with us. So he has effected his promise. Once more, as I don't have a speech, I just want to say thank you very much for coming. Please sit back and enjoy yourself. Once the building has been commissioned, we can now sit down and relax and enjoy the one and only Chief Ebenezer Commander Obe Fabiyi, who has promised to be with us and play with us in the wee hours of today, which is what is befitting of a unitized system like this. Please help me give him a resounding applause. Thank you very much. But for our people who may want our original music, Aladamo is set outside there where we normally do in front of the hall, outside there, Obokun hall. So whoever is interested in our native music, we have decided, we provided it there, music is going on. Meanwhile, I say thank you very much. Merry Christmas. The same God who has taken us and who is taking us out of this very difficult year of 2020, I pray that He will deliver us safely in the year 2021. Thank you so much and welcome all. May I ask that we appreciate Lady Dupe Ajaibadibo, the chairman, Furnishing and Commissioning Committee. And from Abuja, particularly from the Federal House of Representatives, we have a special advisor to Right Honorable Femi Gbajabiamila right here with us. May I ask that we come for introduction? Wherever maybe Shein Wodofi is also a son of the land. At this point in time, I will invite the chairman, project conceptualization team, the man whose vision has brought us here today,
That's talking about no person other than the Ashiwaju of Ilesha and Balogun of Ijebu-Jesha. Ashiwaju Yinka Fashuyi will present his address. Ọmọ elébi rẹpẹtẹ gbàmígbàmí àbójúmọ ìgàngàn olóore kú aṣèré gbàgbé ọmọ ọkọyán ọmọ ọkọkà aṣíwájú kan gbogbo súnhàn ọkọ yèyé bí sí ọ̀dọ́lé ọwọ́ ìka ìdè àdìmúlà kárakára ọ̀run àláòfin ọmọ ìlú kọ́mí jíba lójú oorun ọmọ akẹ́kẹ̀ẹ́ kùtù yíyà ọmọ òjò kùtù kí omi sọ́mọ́ ṣẹ́gun dédé lulẹ̀ àná ọmọ akadé tí kẹgbẹ́ tóhùn akẹgbẹ́ ayẹ̀bí ògùn kí o fi wọ́n jẹ́ ẹgbọ̀gbọ̀gbọ̀ lójú ẹ̀dá kí o lo mílíọ̀nù ọdún láyé o ò ní tẹ́wọ́ gbòkú ọmọ Aṣíwájú Ìgbèsà.